Hallelujah. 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 Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Ìjìnlẹ̀ ìfẹ́ alágbára gíga, a gbé ọ̀gá fún àkókò ilẹ̀ kan sí. A gbé ọ̀gá fún agbára rẹ̀, ọwọ́ ìyanu rẹ̀ bàbá. Ẹni máa ń yọ̀lẹ̀ lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ìwọ tó pọ̀ nípa àtàgbára lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́. Ìwọ tó ní gbogbo agbára lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́. Ìwọ la tọ̀ wá bàbá. Ìwọ la gbójú wa sókè sí. Ìwọ la fẹ́ rí. Ìwọ la fẹ́ kó fọwọ́ kàn wá. Fẹ́ kó mú ìyanu jáde. Ìwọ la tọ̀ wá bàbá lórúkọ Jésù. Bàbá fara rẹ̀ hàn. Nínú àdúrà yìí járe o. Nínú àdúrà yìí bàbá járe o. Lónìí járe o. Lónìí járe o. Lónìí járe o. Lónìí járe o. Nínú ayé ẹnìkankan bú jáde bàbá. Jésù ìwọ ló níṣẹ́ iṣẹ́ kàn ọ́. Jésù ìwọ ló níṣẹ́ iṣẹ́ kàn ọ́. Ó yá nu agbára rẹ jáde. Ọwọ́ ìṣẹ́gun rẹ Olúwa nà án. Ọwọ́ agbára rẹ Olúwa nà án. Ọwọ́ ìdáǹdè rẹ Olúwa nà án. Láàárọ̀ yìí gba gbogbo ògo. Ẹ̀mí mímọ́ gba gbogbo ọlá ńlá. Ẹ̀mí mímọ́ gba gbogbo ògo. Jẹ́ kí ògo kó jẹ́ tìwọ Jésù. Ọlá kó jẹ́ tiẹ̀. Jẹ́ kí ògo kó jẹ́ tìwọ Jésù. Ọlá kó jẹ́ tiẹ̀. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó lùgbà. Àmín. Ọmọ náà nú ọkàn rẹ ni òun fẹ́ kó gbé Jésù gàṣẹ́. Òun fẹ́ kó yin bàbá yìí fún oore tó ń ṣe inú ayé rẹ ni. Tí èèyàn bá mọ núrò, yóò mọ pẹ́ dú. Òun fẹ́ kó dúpẹ́ oore ńlá, oore kàbìtìkàbìtì. Oore ńlá. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore rẹ̀ lórí ayé rẹ ni. Oore ìpamọ́, oore ìdásí, oore àlàáfíà, oore tó mú, oore ìjí, oore ìmọ̀ tó fi sùn tó tún fi jí, oore ìwà láàyè. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ìwà láàyè. Ọ̀pọ̀lọpọ̀ òkú mọ̀ pé ìwà láàyè nǹkan ni. Epo tún wà láàyè, ó tún wà ní ipò ààyè rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ò fi ọ́ sílẹ̀ fún ìgbà kan rí. Dúpẹ́ lálábò rẹ, olùpamọ́ rẹ, olùjí rẹ. Ẹni tó pọ̀ ọ́ mọ́ láàárọ̀ yìí, ọba tí ò jẹ́ kí ìpinnu òkùnkùn ṣẹ lórí ayé rẹ ni. Ọ̀tá ń gbógun, Ọlọ́run ni ó mọ̀ gbà fún wọn. Ọ̀tá ń gbé tirẹ̀ dé, Ọlọ́run ni ó gbà. Ọba tí ò fún Sátánì lẹ́nu ọ̀rọ̀ sọ lórí ayé rẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí sẹ́. Ẹ bá yìn. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè yìí. Ọba tó ní ipá àti agbára lọ́wọ́. Ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Ọba tí ò fi ọ́ lẹ̀ fún ìyàjẹ́. Ọba tí òjòjú tì ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alágbára ó máa ṣeun. Ẹlẹ́rù ni ó máa ṣeun sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kí ni fi san oore Olódùmarè? Kí ni fi fún? Kí ni fi san oore àánú rẹ̀ lórí ayé mi? Kí ni fi fún Ọlọ́run yìí?
kí ni fi san orí ńlá tó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó tútù jí sí ìmọ́lẹ̀ alààyè. Olúkú mọ́ ọ jíṣẹ́. Jésù ṣe o. Ó mọ̀ ṣe bàbá. Ọba tó pọ̀ nípa tagbára ó ṣe. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọ pẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọ pẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọ pẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọ pẹ́ lọ sẹ́. Ọjọ́ òní bá mi láyé, ó tún bá mi láyé. Ọ̀gá ògo tí lẹ fọ́hùn wípé ire ni fún mi. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọ pẹ́ lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọ pẹ́ lọ. Bàbá ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọ pẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọ pẹ́ lọ. Bàbá mi ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọ pẹ́ lọ sẹ́. Ọjọ́ òní bá mi láyé, ó tún bá mi láyé. Ọ̀gá ògo tí lẹ fọ́hùn wípé ire ni fún mi. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọ pẹ́ lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ọjọ́ òní bá mi láyé, ó tún bá mi láyé. Ọ̀gá ògo tí lẹ fọ́hùn wípé ire ni fún mi. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọ pẹ́ lọ. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tí ẹ̀mí bá wà o, ìrètí ń bẹ. Ó lọ ọ̀tá fi ń gbógun kó pa ọ́ dànù. Torí ó mọ̀ pé ìgbà tí ẹ̀mí bá sì wà, ìrètí ń bẹ fún ọsẹ́. Bẹ́ẹ̀ni pé tí sánmọ̀ dúdú bá wà, ó dán kí ìmọ́lẹ̀ kó tàn o. Ọ̀rọ̀ mi dọ́pẹ́ ó tún jọ pẹ́ lọ. Alágbára ọ̀rọ̀ mi dọ́pẹ́ ó tún jọ pẹ́ lọ. Ọ̀rọ̀ mi dọ́pẹ́ ó tún jọ pẹ́ lọ. Alágbára o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọ pẹ́ lọ sẹ́. Ọjọ́ òní bá mi láyé, ó tún bá mi láyé. Ọ̀gá ògo tí lẹ fọ́hùn wípé ire ni fún mi. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọ pẹ́ lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Jésù mà ṣe ọ̀rọ̀ mi tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Lórí àjò rẹ sẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Oore tọ́lọ́run ṣe, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Fún àánú rẹ̀ sẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Lẹ́nu iṣẹ́ rẹ̀, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Nínú ilé rẹ̀ ni ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Nírìn àjò rẹ̀, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Aláàánú mi ni ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ọba jó mo tẹ̀sẹ̀ mi, ọ̀rọ̀
tọ́pẹ́ ọ̀rọ̀ mi tọ́pẹ́ o lórí ilé mi ni ọ̀rọ̀ mi tọ́pẹ́ o nítorí mo ní Jésù lólúwa o ọ̀rọ̀ mi tọ́pẹ́ o nítorí iṣẹ́ o torí mo ní Jésù lólúwa o bàbá ọ̀rọ̀ mi tọ́pẹ́ o ọ̀rọ̀ mi tọ́pẹ́ ọ̀rọ̀ mi tọ́pẹ́ o óyá ọ̀rọ̀ mi tọ́pẹ́ o ọba tó dá ọ ṣiṣẹ́ ọ̀rọ̀ mi tọ́pẹ́ o ọba tó pọ̀ mọ́ ọ̀rọ̀ mi tọ́pẹ́ o níwájú Olúwa ọ̀rọ̀ mi tọ́pẹ́ o ní ìrìn àjò rẹ láyé ọ̀rọ̀ mi tọ́pẹ́ o aláàánú rẹ ní ọ̀rọ̀ mi tọ́pẹ́ o ní gbogbo ọ̀nà mi láyé ọ̀rọ̀ mi tọ́pẹ́ o ọba tó fi mí sílẹ̀ ọ̀rọ̀ mi tọ́pẹ́ o olùpèsè mi ọ̀rọ̀ mi tọ́pẹ́ o óyá ọ̀rọ̀ mi tọ́pẹ́ o óyá ẹ̀fọ́ pẹ́ fún ọ̀rọ̀ mi tọ́pẹ́ o óyá ọ̀rọ̀ mi tọ́pẹ́ o lórí ilé rẹ̀ ń kọ́ ọ̀rọ̀ mi tọ́pẹ́ o óyá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀rọ̀ mi tọ́pẹ́ o bàbá mi rán ọ̀rọ̀ mi tọ́pẹ́ o tó bá rí bẹ́ẹ̀ ó yá fi fún láàárọ̀ iṣẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ti ṣe inú ayé rẹ̀ má ro ibi tó yẹ kó o tí tó yẹ kó o ní tàbí ibi tó yẹ kó o wà ṣùgbọ́n kọ́kọ́ tiẹ̀ dúpẹ́ lọ́rọ̀ ibi tó wà yìí mo níbi tó kúkú wà lónìí Sátánì ò tiẹ̀ fẹ́ kó gbóòórùn bẹ̀ Ọlọ́run ni ó máa gbà fún wọn ọ̀tá fẹ́ ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ Ọlọ́run ni ò jẹ́ ẹ̀ ọ̀tá fẹ́ bá yé ẹni jẹ́ ni ọ̀tá fẹ́ pa ni ni ọ̀tá fẹ́ yí ayé ẹni dànù ni Ọlọ́run ni ó máa gbà fún wọn ọba tó ń bá ọ jàjà rẹ má wo ohun tó ò níyẹn ẹ wo ohun tó ti ṣe torí ọ̀tá fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ Ọlọ́run ni ò fàyè gbà wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè Ọlọ́run mo dúpẹ́ fún ìwà láàyè rẹ nínú ayé mi Father, I give all praise and glory to you for your grace and your mercy over my life fún àánú rẹ tó pọ̀ lórí ayé mi gbogbo Ọlọ́run mi ò mọ̀ ṣe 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 alágbára ayé mi ò mọ̀ ṣe dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí Ọlọ́run mi ò mọ̀ ṣe borúkọ Jésù dáadáa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí Ọlọ́run Ísírẹ́lì ò mọ̀ ṣe sẹ́ mo yàn ọ́ fún ohun tó ń ṣe mo yàn ọ́ fún agbára rẹ lórí ayé mi mo yàn ọ́ fún orí ọ̀fẹ́ rẹ nú ọ̀nà mi gbogbo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí kábíyèsí mi ò mọ̀ ṣe kábíyèsí alágbára ò mọ̀ ṣe ó ṣe nínú ìrìn àjò mi o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí tó báṣẹ́ dé àní kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí tó báṣẹ́ dé rántí pé tó ẹ́pọ̀ ló bẹ̀rẹ̀ rẹ̀ ó ní tó bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ nínú ayé rẹ̀ ní ó parí rẹ̀ ọba tí òjòjú tì ọ́ thank him for his good work oh thank him for his good work mo ní kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ibi tó bá iṣẹ́ ayé rẹ̀ dé ẹni tó mo débẹ̀ yẹn tí òjòjú tì ọ́ tó òjò tọrọ jẹ́ tó jẹ́ ó dẹni lẹ́lẹ̀ tí ò jẹ́ kó dẹni àgbégbìn orí ọ̀fẹ́ tó dájú fún ẹ orí ọ̀fẹ́ náà yóò parí gbogbo rẹ̀ fún ọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mi ò mọ̀ ṣe o mo dúpẹ́ o mo mú ọpẹ́ wá o mo pọpẹ́ wá o mo mọ rírì orí rẹ o ṣé bàbá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí Ọlọ́run mo mọ rírì orí rẹ o ṣé bàbá mi I thank you God I appreciate you God thank you my Father dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí Father I appreciate you mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ohun tó ń ṣe mo dúpẹ́ mo dúpẹ́ mo ní bàbá mo dúpẹ́ mo ní bàbá ó rà mí padà ó sọ mí dọmọ ọmọ Ọlọ́run jagun mólú o hallelujah o ìràpadà ló wá ṣeun fún mi dúpẹ́ lọ́wọ́ Jésù dúpẹ́ ó rà ọ́ padà
ó sọ ọ́ dọmọ ó jagun fún ọ ó mú ọ borí kò jójú ó yọ kó tó dẹ́ni yẹ̀yẹ́. Jésù mi ó máa ṣeun, Jésù mi ó máa ṣeun. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá sọ fún Ọlọ́run táwa rí gbogbo mo ti dẹ́ṣẹ̀ sí ọ, ẹ dáríjì mí. Ẹ̀ṣẹ̀ máa ń dènà àdúrà ẹni, ẹ̀ṣẹ̀ ò jẹ́ àdúrà gbà. Ẹ ká sọ fún Ọlọ́run mo ṣẹ̀ sí ọ, ẹ̀ṣẹ̀ mi má jò dènà mi. Nínú àdúrà yìí, ẹ̀ṣẹ̀ má jò já mi kulẹ̀. Don't let my sin rob me of my blessing. Morúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Ọlọ́run jọ̀ọ́ nínú àdúrà yìí, don't allow my sin to rob me of my blessing. Ẹ̀ṣẹ̀ mi má jò dènà àdúrà mi. Morúkọ Jésù dáadáa, kí ẹ̀ṣẹ̀ má ṣe dènà àdúrà rẹ sẹ́. Kí ẹ̀ṣẹ̀ má ṣe jà ọ́ lólè. Kí ẹ̀ṣẹ̀ má ṣe jírí rẹ gbé. Ẹ porúkọ Jésù. Ọlọ́run mi o, ẹ̀ṣẹ̀ má jò dènà mi. Bá rí gbogbo ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìdájọ́, every sin in your life that is asking for judgment, gbogbo ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìdájọ́ lórí ayé mi, ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìdájọ́, morúkọ Jésù, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, morúkọ Jésù dáadáa. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìdájọ́, gbogbo ẹ̀ṣẹ̀ tó ní kó dẹ lẹ́jọ́, every sin that is asking for judgment, gbogbo ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìdájọ́, gbogbo ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìjìyà lórí ayé mi, ask the Lord to forgive. K'Olúwa kó rántí Calvary o, Ọlọ́run rántí Calvary, remember Calvary o God, wash it away, remove it. Gbàdúrà sẹ́, gbogbo ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìdájọ́ tàbí gbogbo ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìjìyà lórí ayé mi lọ́wọ́lọ́wọ́, ẹ má dáríjì. Orúkọ Jésù yẹn rà, k'Olúwa kó dárí gbogbo àṣírí. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run ká lè bẹ̀rù rẹ̀. Ẹ má dárí àṣírí mi jì mí, dárí ẹ̀ṣẹ̀ mi gbogbo jì mí. Orúkọ Jésù, Olúwa dárí àṣírí mi jì mí, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹ má dáríjì. Olúwa yà mí símọ́. Orúkọ Jésù gbè fún ìyà símọ́. Olúwa yà mí símọ́. Bá ń pa olùfisùn lẹ́nu mọ́. Orúkọ Jésù dáadáa. Olúwa yà mí símọ́. Bá ń pa olùfisùn lẹ́nu mọ́. Olùfisùn ayé mi jó dákẹ́. Àní pé orúkọ Jésù, ó dán kí olùfisùn kó dákẹ́ lórí ọ̀rọ̀ rẹ̀. Bá ń pa olùfisùn lẹ́nu mọ́. Ẹ̀mí má jẹ́ kí olùfisùn dákẹ́. Ẹni tí ń fẹjọ́ ayé mi sùn, ẹni tí ń fẹjọ́ ọmọ sùn, ẹni tí ń fẹjọ́ ọkọ sùn, ẹni tí ń fẹjọ́ ayé rẹ sùn, tí ò fẹ́ kó róhun mú, èyí tí ò fẹ́ kó róhun ṣe, the accuser of your life, ẹ porúkọ Jésù, Olúwa bá ń pa lẹ́nu mọ́. Ẹni tí ń fẹjọ́ mi sùn, ẹni tí ń fẹjọ́ ayé mi sùn, tí ò fẹ́ kí n ríre gbà. Ask the Lord should silence all your enemies, all the mockers and the haters in your life this hour. Porúkọ Jésù, the Lord should silence them. Bá ń pa wọ́n lẹ́nu mọ́, bá ń pa wọ́n lẹ́nu mọ́, pa wọ́n lẹ́nu mọ́ bàbá, ní orúkọ Jésù. Ní àárọ̀ yìí ni, bá ń pọ̀tá ayé mi lẹ́nu mọ́, ní orúkọ Jésù. Ọlọ́run gbàdúrà mi tó wà sẹ́, Olúwa bá ń pa mọ́. Ọ̀tá tó ń yọ mí lẹ́nu, ọ̀tá tí ò fẹ́ kí n rírí ayé mi, ọ̀tá tí ò fẹ́ kí n rọ́nà àbáyọ, ẹ porúkọ Jésù. Èyí tí ń lo ẹ̀ṣẹ̀ lórí ayé mi, tí ń lo ìṣe bàbá, tàbí ń lo ìṣe ìyá, tàbí ń lo ìṣe ìran, that is using your sin of your forefathers to accuse your life, to judge you. Borúkọ Jésù, Olúwa bá ń polùfisùn lẹ́nu mọ́, Olúwa bá ń polùfisùn lẹ́nu mọ́. Fi ẹ̀jẹ̀ rẹ̀, all the accuser of your life, that Lord should silence them. Ẹ má bá ń pa mọ́, bá ń polùfisùn lẹ́nu mọ́. Olùfisùn ayé mi jó dákẹ́, olùfisùn ayé mi jó dákẹ́. Àwọn ọ̀rọ̀ gbàdúrà, jẹ́ kí olùfisùn rẹ̀ dákẹ́ lónìí. Olúwa bá ń pa lẹ́nu mọ́, Olúwa bá ń pa lẹ́nu mọ́. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ pa lẹ́nu mọ́. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ rẹ̀ kó ṣe ìràpadà mi o, ẹ̀jẹ̀ rẹ̀ kó ṣe ìtúsílẹ̀ mi. Ask the blood of Jesus Christ to begin to wash you, to begin to redeem you, to begin to redeem your life. The blood of Jesus begin to redeem you. Ask the blood of Jesus to begin to redeem your life. Orúkọ Jésù dáadáa, ẹ̀jẹ̀ Jésù bẹ̀ sí tú ayé mi lẹ̀, ẹ̀jẹ̀ Jésù bẹ̀ sí ṣe àtúnṣe ńlá lórí ọ̀rọ̀ mi. Àní gbàdúrà mi tó wà sẹ́, ẹ̀jẹ̀ Jésù ṣàtúnṣe nú ọ̀rọ̀ mi sẹ́. Repato kakaba, mandoke le kadaba, manzoko to le kelebo, mandoka paraba, le kerebo ko parabo. Orúkọ Jésù dára, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo ní it's good to also to have him to pray again.
But also, it's a great thing to have in mind that in this one, that God should say to you, ó dá kéèyàn lọ́kàn pé màá tún gbàdúrà pé àdúrà ò kì í pọ̀ jù. Ṣùgbọ́n the great thing is to have it in mind nínú eléyìí pé ilé ìfihànjú ọ̀rọ̀ ayé mi. Pé kí lèèyàn wá níwájú Ọlọ́run tí Ọlọ́run ò ní lọ́wọ́. Tell me today, everything that you want tonight, God, this morning or tonight, wherever you want to put it, at this midnight, God has it in his hand. Ọlọ́run ní gbogbo tó ń béèrè, gbogbo tí gbogbo wa fẹ́ béèrè wájú Ọlọ́run, ó ní agbára rẹ̀ sì ká. Ẹ pe orúkọ Jésù. Ìdí tí mo fi wá ni pé kó dá sí ọ̀rọ̀ mi sẹ́. Father, the reason I'm here tonight is to settle my case. Ìdí tí mo fi wá ni pé kó dá sí ọ̀rọ̀ ayé mi, kó lo agbára rẹ̀ lórí ayé mi. Use your power over my life. Ìdí tí mo fi wá ni pé kó lo agbára ńlá rẹ̀ tó fi ń jẹ́ Ọlọ́run. Agbára tó fi ń jẹ́ Ọlọ́run tẹ́nìkan ò lè béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. Lo agbára tó fi ń jẹ́ Ọlọ́run lórí ọ̀rọ̀ mi. Agbára tó fi ń jẹ́ Ọlọ́run pé tó bá fẹ́ ṣe kò sẹ́ni tí ó máa mú, kò sẹ́ni tí ó sì yẹrẹ. Sátánì dandan yóò túlẹ̀ ìgbà tọ́lọ́run bá dìde gbà níṣẹ́ mo fẹ́ ṣe léyìí. Agbára tó fi ń jẹ́ Ọlọ́run lò lórí mi sẹ́. Kó jẹ́ ẹ̀ṣẹ̀ ìran ni, á dáríjì. Kó jẹ́ olùfisùn yóò dákẹ́. Even if the sin of your fathers, he will forgive. Even if it's the accuser of your life, is the one that is holding you, he will silence them. Olúwa lágbára tó fi ń jẹ́ Ọlọ́run lórí ọ̀rọ̀ mi sẹ́. Agbára tó fi ń jẹ́ Ọlọ́run, agbára tó fi ń jẹ́ Ọlọ́run, agbára kan ni tí ò sẹ́ni tó ní lọ́wọ́. Agbára tó fi ń jẹ́ Ọlọ́run, ó ní èmi lé Ọlọ́run gbogbo ẹran ara. Ó ní èmi ní Ọlọ́run gbogbo ẹran ara. Ó ní ìjẹ́ kan ṣòro fún mi láti ṣe bí ohun tó bá fẹ́ ṣe ni ó ṣe. It's not hard for him. It's not difficult for him. Ọ̀rọ̀ mi ò ṣòro fún ọ. Olúwa dá sí ọ̀rọ̀ ayé mi lónìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi tó wà sẹ́. Kí Ọlọ́run ọ̀run that should step into your case. Olúwa dá sí ọ̀rọ̀ ayé mi. Bẹ́ẹ̀ kó dá sí ọ̀rọ̀ ayé mi kó fún relé mi lọ́wọ́ láyé. Oh, Makali Abo Kafayaba. Bẹ́ẹ̀ kó dá sí ọ̀rọ̀ ayé mi kó gba ohun rere fún mi. Bẹ́ẹ̀ kó dá sí ọ̀rọ̀ ayé mi kí ìyanu ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ mi. Ẹ pe orúkọ Jésù, that Lord should step in, that Lord God of heaven to intervene, to give you your portion in life, that Lord God of heaven to intervene, to redeem your life from failure, that Lord God of heaven to intervene, to give to you what belongs to you. Ẹ pe orúkọ Jésù, ẹni tó pọ̀ nípa àti agbára, ó yá dá sí ọ̀rọ̀ ayé mi. Mẹ́tòkátélé paraba, orúkọ Jésù, ẹni tó pọ̀ nípa àti agbára, ó yá dá sí ọ̀rọ̀ iṣẹ́ mi. Ẹni tó pọ̀ nípa àti agbára, ó yá dá sí ọ̀rọ̀ mi sẹ́. Àní gbàdúrà, ó dá kó dá sí, kó fi àtúnṣe sí ọ̀rọ̀ rẹ ni. Ó dá kó dá sí, kó bá ogun ọ̀tá wí. Olúwa dá sí ọ̀rọ̀ ayé mi lónìí. Somebody lift your voice and pray. Mo fẹ́ kó gbá Ọlọ́run ìmúṣẹ. Mo fẹ́ kó képe, kó wojú ọ, kó dá sí ọ̀rẹ́, kó bójú wò ọ́, kó fi àánú wo ọ̀rọ̀ rẹ̀. Kó má bàa bá ilé lọ mọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa dá sí ọ̀rọ̀ mi. Lo agbára tó fi ń jẹ́ Ọlọ́run. The power rikatakaba being God lórí ọ̀rọ̀ mi sẹ́. Ọlọ́run lo agbára tó fi ń jẹ́ Ọlọ́run lórí ọ̀rọ̀ mi. Lo agbára tó fi ń jẹ́ Ọlọ́run lórí ọ̀rọ̀ mi. Kó bá ń pa Sátánì mọ́. Borúkọ Jésù. Ó yá. Àní gbàdúrà mi tó wà. Lift your voice and pray to God. Kọ́lọ́run kó lo agbára tó fi ń jẹ́ Ọlọ́run lórí ọ̀rọ̀ rẹ sẹ́. Agbára tó fi ń jẹ́ Ọlọ́run ní orúkọ Jésù kó lò ó lórí ọ̀rọ̀ ayé rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa bá Sátánì wí. Bá Sátánì wí nínú ayé mi o. Jésù Olúwa jẹ́wọ́ agbára ìyanu rẹ. Kó bá mi bá Sátánì wí o bàbá. Bá Sátánì wí. Bá Sátánì wí nínú ayé mi o. Jésù Olúwa jẹ́wọ́ agbára ìyanu rẹ. Kó bá mi bá Sátánì wí o bàbá. Bàbá mi bá wí o. Bá Sátánì wí. Bá Sátánì wí lórí iṣẹ́ mi o.
Jésù Olúwa jẹ́ agbára ìyanu rẹ̀. Ó bá mi bá Sátánì wí, ó bàbá, óyá óyá o. Bá Sátánì wí, óyá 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 óyá. Bá Sátánì wí lórí iṣẹ́ mi. Óyá o, Jésù Olúwa jẹ́ agbára ìyanu rẹ̀. Ó bá mi Sátánì wí, ó bàbá, óyá óyá ó bàbá. Bá Sátánì wí, Olúwa bá ọ wí o. Bá Sátánì wí nínú ayé mi o. Óyá o, Jésù Olúwa jẹ́ agbára ìyanu rẹ̀. Ó bá mi bá Sátánì wí o bàbá, óyá oníbà Sátánì wí alágbára ayé mi. Bá Sátánì wí ní lórí iṣẹ́ mi o. Jésù Olúwa jẹ́ agbára ìyanu rẹ̀. Ó bá mi bá Sátánì wí o bàbá, óyá óyá jẹ́ wọ agbára rẹ̀, jẹ́ wọ agbára rẹ̀. Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára rẹ̀, óyá jẹ́wọ́ agbára rẹ̀, jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu, óyá óyá lórúkọ Jésù, óyá jẹ́wọ́ agbára rẹ̀, jẹ́wọ́ agbára bàbá o. Ọlọ́run ìyanu jẹ́wọ́ agbára, óyá ó jẹ́wọ́ agbára rẹ̀, jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára. That God should manifest his power. Jẹ́wọ́ agbára rẹ̀, jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára. Bàbá jẹ́wọ́ agbára rẹ̀, ó yá jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára rẹ̀. Ayé retí. Àwọn èèyàn ń bèrè sẹ́. Ọ̀tá ló ti parí Olódùmarè, kí ló wí? Àwọn èèyàn ń ṣẹ̀gàn. Àdàyàgàdáyàgàbákàbàgàdà. Alágbára gíga lè ẹ́tẹ̀ kájà bó ṣìkìyàbá. Olùrànlọ́wọ́ ayé mi sá. Oníjẹ́wọ́ agbára rẹ̀, jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára. Óyá óyá jẹ́wọ́ agbára. Lámi dá wọn lóhùn, jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára. Jẹ́wọ́ agbára rẹ̀ bàbá. Manifest your power. Manifest your power. Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára rẹ̀. Óyá jẹ́wọ́ agbára rẹ̀, jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára. Jẹ́wọ́ agbára rẹ̀, jẹ́wọ́ agbára o lè ṣe. Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára rẹ̀. Ẹ porúkọ Jésù. Kí ló ṣòro fún Ọlọ́run? Ó ní kò sí ohun tó ṣòro fún òun, kò sì parọ́. Àní porúkọ Jésù, Olúwa má jẹ́ tèmi ṣòro fún mi, kò ṣòro fún ọ. Don't let it be difficult for me. Lànà bí tí ò sí ọ̀nà yìí fún mi sẹ́ẹ̀. Lànà bí tí mo fẹ́ kí ọ̀nà ńlá yìí. Bá ń lànà bí mo fẹ́ kí ọ̀nà ńlá. The Lord should make a way. It's not difficult for you. Ọlọ́run kò ṣòro fún ọ, má jò ó ṣòro fún mi láti lọ́mọ. Don't let it be difficult for me to move forward to carry my own child. Ẹ porúkọ Jésù, má jò ó ṣòro fún mi láti fún mi ìwé ìgbélú mi. Èmi ò mọ tó ń gbàdúrà fún. Kò ṣòro fún ọ ṣé bàbá, má jò ó ṣòro fún èmi yìí. Tí ò bá ti ṣòro fún ọ, má jò ó ṣòro fún mi. Ẹ porúkọ Jésù, gbogbo agbára tó ní kó máa lé ní. Gbogbo agbára tó mú le koko fún mi. The power that make it difficult for you. Agbára tó fi ń le koko tó ń jẹ́ ó le koko mọ́ ọ̀nà mi. Olúwa bá mi ṣẹ́gun ẹ̀ṣẹ̀. Àní porúkọ Jésù, gbogbo májẹ̀mú kí májẹ̀mú. Every evil covenant. Gbogbo ètekéte ọ̀tá. Gbogbo àbá òkùnkùn tó ní kó le. Tí ò fẹ́ kó rọrùn fún ayé mi.
ẹ porúkọ Jésù. Olúwa bà agbára náà jẹ́. Ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà mi tó wà. Olúwa bà agbára náà jẹ́. Olúwa yí agbára náà dànù. Olúwa bà agbára yìí jẹ́. Gbogbo agbára tí ò fẹ́ kó rọrùn, gbogbo agbára tí ò fẹ́ kí ilẹ̀ ìyanu ṣẹlẹ̀, ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo ní ìṣẹ̀lẹ̀ láṣẹ, ogun àrùsọ, ìṣẹ̀lẹ̀ ńláṣẹ o. Mo ní lóru èní ni, bóyá láàárọ̀ yìí ni. Ogun àrùsọ, ìdè táyé fi dè Pétérù já. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Óyá óyá o, ìṣẹ̀lẹ̀ ńláṣẹ o. Ogun àrùsọ, ìṣẹ̀lẹ̀ ńláṣẹ. Ogun àrùsọ, ìdè táyé fi dè Pétérù já. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Ohun táyé kọ mọ́ ẹ kó dópin lónìí. Ohun tó lòdì sí ayé rẹ tí ayé kọ mọ́ ayé rẹ, whatever thing that been written concerning your life, negatively, the Lord should remove it. Ó ní ìṣẹ̀lẹ̀ ńláṣẹ o bàbá mímọ́. Ogun àrùsọ, ìṣẹ̀lẹ̀ ńláṣẹ o. Ogun àrùsọ, ìdè táyé fi dè Pétérù já. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde lọ. Ibi tí inú rẹ ò ti dùn, ibi tí ọkàn rẹ ò ti balẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó yá jáde títa. Ìṣẹ̀lẹ̀ ńláṣẹ o. Káńgẹ́ Ọlọ́run kó dìde nítorí tiẹ̀ sẹ́. Ogun àrùsọ, ìṣẹ̀lẹ̀ ńláṣẹ o. Ogun àrùsọ, ìdè táyé fi dè Pétérù já. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Óyá óyá, ìbànújẹ́ ilé mi o, tó ń bànújẹ́. Ìbànújẹ́ ayé mi o, lórúkọ Jésù. Ìbànújẹ́ ayé wa o, ẹ máa jáde. Ìbànújẹ́ ilé mi o, gbogbo ìbànújẹ́ ìrìn àjò. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Lórúkọ Jésù. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Ẹ porúkọ Jésù. Ìwọ àlejò tó fayé mi ṣẹlẹ̀, ìwọ àlejò tó fi ìrìn àjò mi ṣẹlẹ̀, every strange spirit, every strange power operating in your life, gbogbo àlejò tó fi ayé mi ṣẹlẹ̀, ìwọ àlejò tó fi àgọ́ ara mi ṣẹlẹ̀, ohun tí ò yẹ mi tó wà ń bẹ̀, rí katakapakapa, ohun tí ò tọ́ síbi táyé gbélé mi lọ́wọ́, ètò dàbí ìtìjú tàbí ẹ̀gàn, ohun tí ò ń ṣe tèmi, rúkakapẹ́lúkapa, àrọ́mọ bí ò ń ṣe tèmi láyé, àìrọ́kọ kò ń ṣe tèmi, àìláṣeyọrí oríire kò ń ṣe tèmi, torí pé Jésù ti san gbèsè fún mi sẹ́. Ó san gbèsè rẹ̀ pátápátá. Ó san. Ìwọ ìbànújẹ́ ayé mi lónìí, ó yẹ jáde. As the Lord begin to send them out, whatever that occupy your life, bó tó fi ọ̀nà mi sílẹ̀, ó yẹ jáde. Ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, èèyàn kan sọ fún Ọlọ́run,
Ọlọ́run dá ìgbà ayé mi padà fún mi. Dá ìgbà tèmi padà. The Lord should return back to you your own life, your own time, your own season. Orúkọ Jésù dáadáa, Lord return to me my season. Dá ìgbà mi padà fún mi. Èyí tó ti gbàgbà mọ́ ọ lọ́wọ́, ètò agbègbè ntúlẹ̀ ọ lọ́wọ́. Orúkọ Jésù, Olúwa dá ìgbà padà fún mi. Dá ìgbà ayọ̀ mi padà. Dá ìgbà àṣeyọrí mi padà. Dá ìgbà padà fún mi. Orúkọ the Lord should return back to you. Dá padà. Ẹ̀tọ́ mi ni bàbá. Olúwa dá padà. Mo béèrè fún ni. Return to me. Yiketelebo kapayaba. Ask the Lord to return. He said in his word that he will return to you all the years that locust and cankerworm and caterpillar have eaten away from you. Olúwa dá ìgbà padà fún mi. Return the years back to me. Orúkọ Jésù dáadáa mi tó wá sẹ́. Olúwa dá ìgbà mi padà. Ask the Lord to return the years back to you. Yeketelebo kopero sikiyaba. Mendo pero tekelebo. Ask the Lord to return the years. Olúwa dá ìgbà padà fún mi. Ìgbà ṣọ́rí dá padà. Rekata, times of fulfillment, your time for breakthrough, your time for success, your time for joy. Porúkọ Jésù dáadáa. Matototototoba. Metokeleba. Reketelebo kaba. Matotolegaba. Matokalaba. Oya. Olúwa dá ìgbà padà. Let God return to you the years. Ask the Lord to return to you the years that enemy have delayed your life, that have denied your blessing. Olúwa dá ìgbà padà. Return it, oh God. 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 Dá padà fún mi. Dá ìgbà mi padà fún mi. Dá ayọ̀ mi padà. Dá ìbùkún mi padà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ọlọ́run ò sọ pé kó wà nóyà. Lóòótọ́, God is not telling you that you will remain in that place. Only you may pass through it, but not that you should remain there. Yeah. Kò ní kó wà ń bẹ̀. O lè gbàbẹ̀ kọjá o, but that is not your place. That failure is not your place in life. Failure is not your place in life. No, barrenness is not your place in life. Kò ṣe bí tó yẹ kó wà. Ó dandan àlejò ni is a strange thing and he must leave. He must live your life. Remember, just look unto this God. Fẹ́ kó wo Ọlọ́run tó lágbára lórí ohun gbogbo. Ọba tó lágbára gbára kàtàndé kaba. Masoto tolikelebo. Matoto likelebo kabaya. Matoto likelebo kapayaba. I want to begin to look unto Jesus now. Ọba ńlá. Ọba ńlá lọ́lọ́run mi o. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ọba ńlá lọ́lọ́run mi. He has the power to change the story of your life. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ọba ńlá lọ́lọ́run mi. Mo gbàdúrà fẹ́nìkan. Olúwa bẹ́ẹ̀ pọ̀ tálẹ́nu mọ́. Ọba ńlá. Ọba ńlá lọ́lọ́run mi. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ọba ńlá lọ́lọ́run mi. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o. He has the power. Ọba ńlá lọ sọ bẹ́ẹ̀. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o. He can do it. Ọba ńlá lọ́run mi. Lift up all. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ọba ńlá lọ́run mi. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀. He can do it. Ọba ńlá lọ
orúkọ Jésù dá ìgbà mi padà fún mi. Ohun tó yẹ mí ni kí n ṣàṣeyọrí láyé. O ò ní kí ìyà jẹ mí, o ò ní kí n wà nú ìyà. Má jẹ́ mú ìyà yóò bá mi lára mu bàbá. This covenant of failure, this covenant of disappointment is not mine. Kò ń ṣe tèmi. Kò ń ṣe tèmi. Orúkọ Jésù àìrọ́mọ bí yóò ṣe tèmi. You, this barrenness is not mine. Eléyìí ò ń ṣe tèmi, mo kọ̀. Ẹ̀yin ogun ọ̀rẹ́ bá mi kọ̀ eléyìí. Begin to reject it. Begin to reject that thing that's in your life. Begin to reject it. I disagree. My life disagree. My life disagree with you, spirit of failure. Only can two work together except they agree. Begin to disagree. Lóru èní, mo ló tí o, èmi ò gbà. Likatakataya, èmi ò gbà. Metoto likalaba. Begin to disagree with the spirit of failure. Begin to disagree with that barrenness. Open your mouth and pray. Begin to disagree. Moloti o, moloti se, moloti. For ìwọ àṣẹ, I say no. I say no to you, spirit of failure. I say no. Moloti. For ìwọ àmúbọ̀, I say no. Somebody begin to disagree tonight. Lord, we begin to disagree. Begin to disagree. Say no to that spirit. Say no to that power. Say no to that spirit. Say no to that power. Say no to that spirit. Say no to that power. Say no to that spirit. Say no to that power. Say no to that spirit. Say no to that power. Say no to that spirit. Say no to that power. Say no to that spirit. Say no to that power. Say no to that spirit. Say no to that power. Open your mouth and pray. Dua lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹnìkan fẹ́ kó gbàdúà. I want somebody to pray. Olúwa bí tá kan ayé mi mọ́ tá ti kọ́lé lórí ẹ̀. Ẹnìkan gbàdúà mi tó wà sẹ́. What am I saying? You know mo sọ pé money is not a surprise that you people are using things to get things in life. People are using woman part, using all kind of stuff, using clothes, using slippers, using ear of people to get something. Just, you know, I don't know. It's just the act of, you know, that's why I said you act in faith. People act in faith. Oh, go and bring so this. Without it, is it Satan cannot give them what they want? He can do it. But he just want them to act, to put act to it. That's a big gbèsè. Go and bring one leg, go and bring somebody's head, go and bring some. He's not eating it. The thing will rot him there. Disappear. Hallelujah. But you want them to put their step, to put their faith to it. And to lot gé orí èèyàn. Oh, we kó gbé gbèsè láì gé orí. Dandan kó fẹ́ orí náà máa rà bẹ́ẹ̀ náà ni. Ẹnìkan fẹ́ kó gbàdúrà. Ibi tí a kan ayé mi mọ́ tí a ti kọ́lé sórí rẹ̀. Wọ́n kan kan mọ́lẹ̀. Something was nailed on the ground, and on that very place wọ́n ti kọ́ ilé sórí ibẹ̀ yẹn. Wọ́n ti ilé ti wà ńbẹ̀. Ibi tán kan ẹyin yẹn mọ́ ilé wọ́n ti kọ́lé síbẹ̀. Wọ́n ti kọ́lé síbẹ̀. Wọ́n ti kan kan mọ́lẹ̀. Ibi tán sì kan kan mọ́ yẹn wọ́n ti kọ́ ilé wà lórí ibẹ̀. But mo mọ̀ pé agbá Ọlọ́run lè lọ síbẹ̀, ọba tó lọ sínú bòjì èyí tó wú jáde yóò wú tiẹ̀ jáde, ìṣẹ̀lẹ̀ yóò ṣẹlẹ̀ yóò wú jáde. Mo ní lórí òkè ńjọ́ kan làwọn kankan rìn gbàtọ́ máa rìn ọkàn rìn níbi kan láti sọ àwọn kan mọ́ bèbí méjì lọ́kọ̀ ẹ̀yìn ẹ̀ síra abáyọ ìyàwó àtọkọ ó mọ kó fọ̀tí fúnra wọn nulẹ̀. Wọ́n ní mọ bí tó ti wá aṣá ń jà ní ìgbò là ń fún wa ìgàgà ìfọ̀tí ń ṣẹlẹ̀ gbogbo ìṣá kò yé wa tí à ń fọ́ wọ́n mọ nara wọn ni ìjàtúkà làgbà àárín ìjà ní ń jà. Wọ́n ní mọ bí tí ogun ti wá pé we don't understand each other now. I don't understand you anymore. I don't know who you are. Sátánì ti dè wọ́n ti kẹ̀yìn wọn síra àgbà tí wọ́n nìkan wọ́n dẹ̀ rìn bẹ́ẹ̀ wọ́n bá rí pé iṣẹ́ wo lélẹ́yìí iṣẹ́ òkùnkùn rèé wọ́n bá tu àkàrẹ́ pé ojúlà náà ni pé dìá ṣé wọ́n rèé. Ẹ pe orúkọ Jésù ibi tí a kan ayé mi mọ́
In any place that enemy have nailed my life. In any place that your life have been nailed to the ground. Lord Jehovah God, let the power of resurrection, agbára jíǹde, agbára tó yí ibojì kúrò, òkúta bojì. Bíbélì pé áńgẹ́lì Olúwa sì sọ̀kalẹ̀ wá. The angels of God descend from above and roll away the stone. Ní òru èní, ibi tá kan ayé mi mọ́, ibi tá kan ràn mi mọ́, tá ti kọ́lé sórí ẹ̀, áńgẹ́lì Olúwa, rútàkàyé tó gbé Daniel níjà, Metolia Baoshaka, the angels of God from heaven to descend in his power and roll it away. Jesus, lift your voice and begin to pray. Rikato diketelabo, manto brendo kelaba, mensote dikelaba, mento kelebo kapa, riketelebo kapa. Let it be thunder today. Arako sanjade, rikata kapa kapa. Mendoli kelebo. In any place that enemy have nailed your life, rikata kapa, they have nailed your dream to the ground. Ripato kelebo. Let God of heaven send the angels of God to descend from above to roll it away. Kí áńgẹ́lì Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá ní orúkọ Jésù. Yikete yemba toyaba, mondombe ndonkalebo, mensombre ndokelaba. Let the angels of God descend from above. Ní orúkọ Jésù, kí áńgẹ́lì Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. Ibi tá ti káyé mi mọ́lẹ̀, tá ti kọ́lé sórí rẹ̀, ríka kapakapa, brada kapaya. And that you are here, so me. Let the angels of God descend from above and roll it away. In the name of Jesus. In Jesus' name, we pray. The miracle of that story is that, the iron cannot float. No, it's not possible. It's going to sink. Ọba tó fi ẹja sí, tó fi owó sí ẹnu ẹja. Ẹja ò lè jẹ coins. No. That's the miracle therein. The iron, the tree, the iron will sink to the ground, but it float. Ó fò sókè. Ọba tó fi igi wá ké jáde nínú omi. Ibikíbi tá bá kan rí ayé mi mọ́. In any place that my life has been nailed to the ground. In any place, bí tá bá kan mo ní tó fi ń gbàdúrà rèé. O ti ń gbàdúrà tẹ́tẹ́lẹ̀ pé this is not new. Ọ̀pọ̀lọpọ̀ ó ti gbàjú mẹ́ta lọ. Tó bá sọ di bíríbírí, wọ́n bá sọ 30 fún ó hàn bí ògì ni. Ó mu. Kò yẹ pé o ti ń gbàdúrà. It's not that you have not been praying, you have been praying already. Ànípò ohun tí ò jẹ́ kí àdúrà yẹn gbà ní kó Ọlọ́run bẹ́ẹ̀ báwí. Kò ṣe pé Ọlọ́run ò sì rán sí ọ. Ọba tó kò béèrè fẹ́ fún ọ. The Lord had told you to ask him, he want to give to you. Ọba tó ní kó béèrè, that God want to give. Ẹni tó ní kéèyàn béèrè, ó fẹ́ fúnyàn ni. Agbá tó ń tí ò fẹ́ kí n rí gbà. Agbá tí ò fẹ́ kí n rí gbà. Gbogbo agbá tí ò fẹ́ kí n rí gbà. Gbogbo májẹ̀mú tí ò fẹ́ kí n rí gbà. The power that don't want to allow you to receive. Rude gaba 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 gaba. Mendori ketelebo kapaya gaba. Riketelebo kapaya gaba. Lenson tontori kebo. Mento brando capello silaba. The power that don't to allow you to get your own. To receive your own in life. Gbogbo agbá tí ò fẹ́ kí n rí ayé mi gbà. That don't want to allow me to get my blessing. Gbogbo ipá tí ò fẹ́ kí n rí tèmi gbà sẹ́. Oh, Mashaira Bakata Yabara. Mando Kepero Sikelebo Kapa. The power that's in your life that don't want to allow you to get what belongs to you. Agbá tí ò fẹ́ kó rí gbà sẹ́. Ètò ti bèrè níwájú Olúwa. That don't want it to happen for you. Let that be destroyed and be consumed by fire. Repeto Kelebo Kapa. Let that power be destroyed and be consumed by fire. Kí agbá náà kó lana lónìí. Kí agbá náà kó bàjẹ́ lórí ayé mi. Kó bàjẹ́ lórí ayé rẹ. Riketelebo kapa. Agbá tí ò fẹ́ kí rí ayọ̀ yẹn wọlé wá. Agbá tí ò fẹ́ kí ìyanu yẹn ṣẹlẹ̀. The power that don't allow you to receive your miracle. That don't want to allow you to receive your blessing. The power that is holding the blessing. The power that is robbing you of the blessing. That is robbing you of God's glory. That is robbing you of God's fulfillment. Let the power be consumed by fire. Agbá
agbára lóru àlá ní òru yìí tàbí láàárọ̀ yìí agbára náà kò lànà gbogbo tá a ti ṣe gbogbo tí ọ̀tá ti ṣe sínú ayé mi, whatever the enemy has completed, whatever the enemy has finished in my life that is holding me back in life, that is holding my dream back, let it be consumed by fire. I want to believe in Jesus' name we pray. Listen, when God destroys the power of those things in your life, your blessing will come easy like this. Unto the son, and that thing that you have lost, you will just find it easily like this. Ìyanu ẹ máa ṣẹlẹ̀ ni. Ìyanu ẹ máa ṣẹlẹ̀ ni. Ìyanu ẹ máa ṣẹlẹ̀ ni. Lift your voice, Lord, scatter them. Olúwa tú wọn ká. Ìpéjọ òkùnkùn lórí ayé mi. Gbogbo agbára tó fọ́ sòkò kó fọ́ pọ̀ dílé bàbá. Every power that join their hands together. Bí sọ pé wọ́n kóra wọn jọ. He said it already. Why you are not getting it? Because they want to know ìbò fún wọn ti Nigeria information. They are getting the information even though you are not talking to them, but they are passing information on. Ó ti ń lọ fún interview o. Ó sọ pé òun fẹ́ gbàgbé ìgbélú ni o. He said he's going to get his own paper. Now he's about to marry. Oh, now when the network, every network of darkness, the network of evil over my life that don't want to allow me to move forward. Ètò òfẹ́ fàyè gbà mí kí n tẹ̀síwájú. Ìfọ́pọ̀sowọ́pọ̀ ọ̀pọ̀lọpọ̀ I told you that ohun tó kọ̀ mọ́ ni pé òòrí you are not getting it. But agbára kan wà ń bẹ̀ lẹ́yìn mẹ́kọ̀ Olúwa kó ṣí ọ lójú. Ọjọ́ kan Ọlọ́run fi hàn kan mi. Gbà tí mo sì jí mo mọ̀ pé nǹkan kan wà lẹ́yìn kìíní. Èmi gan fúnra mo ṣe mọ̀ èmi gan mọ̀ pé kìíní ní ìdàdúà. Torí ohun tó sọ yẹn ó yé mi dáadáa. Ohun tí mo kàn mọ̀ pé iṣẹ́ wà ní. Yes, èmi gan mo mọ̀ pé nǹkan kan wà lẹ́yìn. Hallelujah. There's something behind the scene. Nǹkan tó rí. Because what you see, I don't get it, I don't have it, that's what you know. But behind the scene, there's something behind the scene against Daniel. Even Daniel did not know until God revealed to him that, listen, the day that you open your mouth to heaven, God has answered the prayer. But behind the scene is the principality, the Persia prince is one that hold it from you. Is one that, because you don't stop to pray, because you keep on telling, you keep on knocking the door. The chief priest, the chief priest came to assist. Whatever behind the scene of my life that is holding me back today, consumed by fire. Every joint hand of evil. Gbogbo agbára tó fọwọ́sowọ́pọ̀, gbogbo ipá tó fọwọ́sowọ́pọ̀, gbogbo ìṣe tó fọwọ́sowọ́pọ̀, gbogbo ohun tó fọwọ́sowọ́pọ̀, every power in agreement for evil over my life, every power in agreement for evil over my children, gbogbo ipá tó fọwọ́sowọ́pọ̀ over my moving forward. Rikata say no. Nimbendo pero teke telebokopo. Gbogbo agbára gbogbo ohun kó gbogbo agbára kábà tó fọwọ́sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ mi ṣe lórí iṣẹ́ mi. Ẹ̀mí mímọ́ o lónìí ó yá scatter them. Ripeto kekepekepe. O balanu kó gbàdúrà. Olúwa tú wọn ká. Ask the Lord to scatter them. Ask the Lord to scatter them. This morning, oh God, scatter them. Dua lórúkọ Jésù Kristi. Olúwa wa ìwọ o kàn náwó, you have spent a lot. O mọ̀ pé agbára kan fẹ́ dànù mọ́ ọ lọ́wọ́ ni. Ẹnìkan mọ̀ ń bá wí o. O ti náwó. Ẹ o. Agbára kan fẹ́ dànù bí afẹ́fẹ́ ni. Owó lóró pé o ti náwó ni, you have spent a lot. N tó mọ̀ nìyẹn. Ṣùgbọ́n agbára kan ó ń gbọ̀n dànù. Olúwa, òbí bí mo ṣe ń tiraka ṣá. Olúwa o, òbí bí mo ṣe ń gbàdúrà o.
má jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dà. Look, that the enemy will not ask you, where is your God? Olúwa, òbí bí mo ṣe ń tiraka. Olúwa, òbí bí mo ṣe ń gbàdúrà, má jẹ́ káyé béèrè wípé óyá o. Olúwa, òbí bí mo ṣe ń tiraka. Olúwa, òbí bí mo ṣe ń gbàdúrà, má jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dà. Ayé retí, ayé retí sẹ́, ayé retí Olódùmarè ńlá, ayé retí Ọlọ́run tó pọ̀ nípa àjàgbára ni ọ́. Ayé retí, wọ́n fẹ́ rí ìyanu lórí ayé mi ni. They want to see the miracle. Wọ́n fi ẹ̀rẹ́ ayọ̀ ayé mi ní sẹ́. Olúwa, òbí bí mo ṣe ń tiraka, gbogbo èèyàn ń sùn mí sùn. Rákàkàkàtàkà, mo tún ti jí níwájú rẹ bàbá. Gbogbo èèyàn ń jẹ, mo ní mi jẹun. Óyá o. Ayé ní kí n máa bọ̀, mo ló tì sẹ́, ọ̀dọ̀ rẹ nìkan ni sẹ́. Olúwa, òbí bí mo ṣe ń tiraka. Olúwa, òbí bí mo ṣe ń gbàdúrà, má jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dà. Bàbá, má jẹ́ káyé béèrè. Don't let them ask, where is your God? Má jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dà. Bàbá, má jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dà. Má jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dà. Bàbá mi má jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dà. Óyá o, má jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dà. Óyá o, má jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dà. Óyá, Olúwa, òbí bí mo ṣe ń tiraka. Olúwa, òbí bí mo ṣe ń gbàdúrà, má jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dà. Orúkọ Jésù bá ń dáhùn, ẹ̀yin ogun ọ̀run bá ń fèsì sí ọ̀rọ̀ mi. Orúkọ Jésù dáadáa, àkókò orí rẹ tó. Olúwa, àkókò ìyanu mi tó. It's time for my miracle. Olúwa, àkókò àṣeyọrí mi tó. Ìgbà wo wá ni bàbá? Ṣé ìgbà tí gbogbo yín bá ti yọ? Ṣé ìgbà wo wá? Abraham ó sọ fún Ọlọ́run pé, Ọlọ́run, ṣé èmi irú èmi ni kò ní lọ́mọ? Ọlọ́run sọ pé àfọkànbalẹ̀ wà á lọ́mọ. Orúkọ Jésù, ìgbà wo ni bàbá? Àkókò ayọ̀ mi tó. Olúwa, àkókò àṣeyọrí mi tó. Ìrètí mi kó dé lónìí fún mi ní ìrètí. Return hope back to me. Dá ìrètí padà fún mi. Let the hope be return. Let that hope be return. Orúkọ Jésù, Olúwa kó dá ìrètí padà. Olúwa dá padà. Àwọn Ọlọ́run gbàdúrà sẹ́. Olúwa kó dá ìrètí padà. Orúkọ Jésù yẹn. Olúwa kó dá ìrètí padà. Àní gbàdúrà sẹ́. Dá padà bàbá. Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa dá padà. Dá ìrètí padà. Ask the Lord to return the hope back to you. Orúkọ Jésù. Olúwa dá padà. Dá ìrètí padà. Ask the Lord to return the hope back to you. Orúkọ Jésù. Ẹ má dá padà. Ẹ má dá padà. Ẹ má dá padà. Dá ìrètí padà. Ọba tó pọ̀ ní pàtàgbára. Mo fẹ́ kó lanu kó gbàdúrà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo ní gbọ́ mi fún few minutes. Ṣùgbọ́n sì dúró sí bí àdúrà yẹn. And now use that privilege to begin to share that prayer if you have not yet shared. Ó ní ìdí tí mo fẹ́ sáré mú nǹkan kan. Hallelujah. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù sẹ́. Olúwa dá ìrètí padà fún mi.
orúkọ Jésù Olúwa dá padà ọmọ Ọlọ́run gbàdúrà orúkọ Jésù máa ṣe kàtàyàwá máa tó kárí wá orúkọ kàtẹ́wà Olúwa dá padà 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 Olúwa dá ìrètí padà ní orúkọ Jésù Olúwa dá ìrètí padà dá ayọ̀ padà ní orúkọ Jésù Olúwa dá ìfowó padà Olúwa dá ògo padà Olúwa kàtàyàwá dá padà lórúkọ Jésù Olúwa dá padà Olúwa dá ògo padà lórúkọ Jésù Olúwa dá padà gbàdúrà mi tó wà sẹ́ kọ́lọ́run kó dá ògo padà that Lord should return back to you the joy the fulfilment orúkọ Jésù dáadáa mẹ́sọ́tò káyàbá máa ro pèrò kàtàyàbọ̀ orúkọ Jésù Olúwa dá padà Olúwa dá padà let God return back to you your blessing your favour your glory gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa I believe you have your key with you hallelujah ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé mo lọ mú tèmi náà ni because I believe in it not that I will tell you what to do and I will not do it no I'm not going to tell you what okay this is what God say you should do and tèmi ńkọ́ tí o mo rántí pé mo fi sísàlẹ̀ kí a mo ti lọ mú hallelujah hallelujah so go and get your key mọ̀lẹ́dá mo rántí pé mi mú kíní síbí èmi náà fẹ́ kí ilẹ̀kùn ayọ̀ ṣí fún mi I want the doors to open for me kó ṣẹlẹ̀ nínú ayé mi gangan ló dáa jù hallelujah mi lè máa rántí ọ̀pọ̀lọpọ̀ ló bá ti dá fẹ́ lómi ó ti gbàgbé ọwá tánu ó dá fún mi náà hallelujah we are praying for you don't worry pastor àìmọye ọ̀pọ̀lọpọ̀ kíákíá ló máa gbàgbé hallelujah ẹ porúkọ Jésù Ọlọ́run jọ̀ọ́ ó yá rántí mi sẹ́ it's time for doors to open for me every principalities and power in this city now lift your voice and begin to pray every principalities and power in this city every principalities and power in this country that is holding my blessing that is robbing me of my glory. Now begin to receive the fire of God. Let heaven open for me in this country. Let what I requested for from the Lord. Ohun tí mo béèrè kó Ọlọ́run kó mú wá káká. Mo béèrè fún àṣẹ lórílẹ̀-èdè yìí ni. Begin to talk to God for your request. Mo béèrè fún àṣẹ lórílẹ̀-èdè yìí. Somebody pray. I don't know what your request before the Lord. Gbàdúrà sẹ́ pé ohun tí o béèrè fún ni. Kí ló béèrè fún lórílẹ̀-èdè yẹn? Ó yá. Mo béèrè lórílẹ̀ kí n rí ọmọ bí. Mo béèrè lórílẹ̀ kí n láyọ̀ sẹ́. Begin to ask God for your need. Begin to ask God for what you need. Orúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Begin to ask God for your needs right now. Béèrè fún tó ń béèrè níwájú Olúwa. Ó yá ẹ̀yin ogun ọ̀run ẹ gbé wá. Ó yá ẹ̀yin ogun ọ̀run deliver to me. Let the host of heaven supply to you. Ask the Lord that heaven supply now. Ẹ̀yin ogun ọ̀run ẹ yànda. Let them deliver. It's time for you to receive it. Ó dá kó rí nǹkan tó ń béèrè gbà. Ask the Lord to give. Ask the Lord to supply. Right now, let the heaven open for me. In this country, lórílẹ̀-èdè yìí, in this hour, in this moment, porúkọ Jésù ìwọlẹ̀ kórè mi sílẹ̀. Ìwọlẹ̀ kórè mi sílẹ̀. Ìwọlẹ̀ kó ayọ̀ mi sílẹ̀. Lórílẹ̀-èdè yìí, in this country, oh God. In this country, oh God. Somebody open your heart and pray that your doors open. Gbàdúrà ládùúgbò yẹn. Ó dákìrẹ́ bá o. Ẹ̀yin ogun ọ̀run ẹ pé kò mí. Ask the Lord to deliver it now. Gbàdúrà kọ́lọ́run kó yànda rẹ̀. Lipa londe yagaba. Mendo ketele kaka. Mendo kopero sikebo. Mando kelebo kapayaba. Mendo kolobo kapayabo. Mando kopero kelebo. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹnìkan Olúwa ní kí n sọ fún pé kòtò ló ń bẹ́ẹ̀ dì. Ẹnìkan Olúwa ní kí n sọ fún pé kòtò ló ń bẹ́ẹ̀ dì. Ó ń béèrè nǹkan kan. Ṣùgbọ́n ohun tí mo gbọ́ ni pé kòtò ló ń bẹ́ẹ̀ dì. He closed that grave for you. Kòtò ló bẹ́ẹ̀ dì. Ó ní nǹkan kan ló ń béèrè. Ó ní ṣùgbọ́n òun bẹ́ẹ̀ dì kòtò.
ẹnìkan náà tó wà ní àdúrà yìí, gbogbo ipá tó ní kójú tì ọ́ ni Ọlọ́run yóò tẹrí rẹ̀ bá fún ọ. Every power that want to put your life to shame, ẹnìkan bó ṣe wà yìí, ọjọ́ àròyọ̀ rẹ ti súnmọ́ etí ilé. Lórí ọ̀rọ̀ yẹn ó dàbí pé tí wọ́n gan bá wò dáadáa, when you look at the situation, it seems it's over. Ìwọ gan máa rò pé it is over. Fúnra rẹ̀ ìwọ gan máa rò bẹ́ẹ̀. I'm talking to somebody now. Ìwọ gan, not people telling you, yourself thinking like that, having that thought in you. Like pé chance yẹn is very slim. Ìwọ gan, kò yẹ kó wọ́n sọ fún ẹ, ìwọ gangan ló máa rò pé àbí chance yẹn ṣì wà ṣá. Ṣùgbọ́n the Lord will restore the hope back to you again. The Lord God of heaven will restore hope back to you. Báàgì tí ayé ti gbà lọ́wọ́ ẹ, ibi tí ìṣúra ògo wà, ibi tí ìṣúra ògo wà, èyí tí ayé gbà lọ́wọ́ ẹ, tó fi ẹ̀tàn gbà lọ́wọ́ ẹ. Ibi tí ògo wà, báàgì tí ògo wà, èyí tí ayé gbà tó fi ẹ̀tàn gbà, the Lord will restore it back to you. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà, gbogbo èèyàn tí ń gbàdúrà lọ́wọ́lọ́wọ́ báyìí. Lord, let my heaven open in this country for me. I don't know what is your request. Let this thing happen. You can do it. That's why it's God. Lord, you can do this. Ó lè jẹ́ kí lè ṣẹlẹ̀. Kò ṣòro, rárá kò ṣòro. Kò ṣòro, rárá kò ṣòro. Kò ṣòro fẹ́lẹ̀ dá mi láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro. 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 Kò ṣòro bẹ́lẹ̀ dá mi láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro. Ẹnìkan, mo gbàdúrà fún ọ, ẹni tó bá fi aṣọ òdì ṣépè fún ọ, agbára náà kò bàjẹ́. Ẹni tó bá ṣí aṣọ sódì, èyí tó wọ aṣọ sódì tó fi ṣépè fún ọ, pé lódì ní lórúkọ Jésù, pé kí ayé rẹ má jọra wọn. Ẹnikẹ́ni èyí tó bá bọ́ aṣọ tó da ojú aṣọ dé, èyí tó pa ojú aṣọ dà, èyí tó wá fi ṣépè fún ọ, pé lódì ní o, ní orúkọ Jésù, pé kó má jọra wọn. Ní orúkọ Jésù, jẹ́ kí ohun náà kó bàjẹ́. Gbogbo èèyàn kéèyàn tó lo àyájọ́ tàbí lo ọ̀rọ̀ sórí ayé rẹ tó lòdì, every contrary voice over your life, contrary voice over your life, di ta ẹni mo ń gbọ́ ìyàwó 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 nínú ilé, ìyàwó ẹnikẹ́ni tó bá lè jẹ́ èyí tó bọ́ṣọ sódì,
èyí tó fi ṣépè fún ọ, èyí tó fi sọ̀rọ̀ ní orúkọ Jésù pé kó má jọra wọn ní orúkọ Jésù lónìí máì kárí power cider wali kárí power strictalia mando kele ko frakota ka power strictalia wa ila kafe neni antoa medonte ria kafe lo koshia nimbre do kofilo ko strictalia mendo kele pe go tayabo ní orúkọ Jésù ẹni náà ní orúkọ ohun náà kó dákẹ́ ẹni náà kí Ọlọ́run kó gbalẹ̀gbà ní ẹnikẹ́ni wukatakapakaba ètò lo ọ̀rọ̀ òdì that use negative voice over your life to declare negative things into your life by the mandate of heaven and by the authority of El Shaddai. I put an end in the name of Jesus. Kí ọ̀run kó fi òpin sí ohun yẹn ò gbúdọ̀ ṣiṣẹ́ mọ́, ọ̀rọ̀ yẹn ò gbúdọ̀ ṣiṣẹ́ mọ́, ọ̀rọ̀ yẹn ò gbúdọ̀ jà ọ́ mọ́, ọ̀rọ̀ yẹn ò gbúdọ̀ ṣiṣẹ́ mọ́. Mo ní kó o ṣàmì, ọ̀rọ̀ yẹn ò gbúdọ̀ jà ọ́ mọ́ ní orúkọ Jésù. Ọ̀rọ̀ yẹn kò gbúdọ̀ ṣiṣẹ́ mọ́ lórí ayé rẹ, ọ̀rọ̀ yẹn ò gbúdọ̀ jà ọ́ mọ́ ní orúkọ Jésù. Whatever enemy have been spoken, whatever that been released in the name of Jesus, whatever enemy have declared over your life that is working contrary to your fulfillment, that is working contrary to your blessing, I put an end to it. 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 In the name of Jesus. Kí Ọlọ́run kó fi òpin sí, òpin dé bá, ohun yẹn ò gbúdọ̀ bá ọjà mọ́, ohun yẹn kó padà, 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 kó padà. Ẹnìkan tó bá ní kó wá ṣe ètùtù, tó ní kó wá ṣe, tó ní sọ fún ẹ kó wá ṣe yẹn, wọ́n ní pé kó wá ṣe nǹkan tó ní kó wá ṣe yẹn, tó bá ṣe wọ́n tún ta yí ẹ sínú ogun ni o. Á dà pé ìtura dé díẹ̀ wọ́n tún ta yí rẹ sínú ogun ni, double 3 ni. Ẹnìkan mo bá wí o tó ohun tán ní kó wá ṣe yẹn tó bá kò kú yà mí lẹ́nu. Àti wà nínú àdúrà yìí náà rí tí Olúwa ní pé ẹnìkan òun lọ́bi kan abókù sọ̀rọ̀ ló fẹ́ lọ bá sọ̀rọ̀. Ìgbà tó ta parí àdúrà tán lẹ́yìn wọ́n ní pé mo fẹ́ lọ sọ́dọ̀ bàbá kan ní abókù sọ̀rọ̀ ní ọ̀rọ̀ mi sùn náà ní mo ní kí n lọ bá wọn sọ̀rọ̀ mo ní wọ́n ń tàn so kò yà mí lẹ́nu tí n bá tó Olúwa bá sọ bẹ́ẹ̀ gbọ́ wọ́n tún fẹ́ ta ayé rẹ sógun ni relief àwa díẹ̀ á dà bẹ́ẹ̀ ohun tó máa burú jù wá tó wá rí lẹ́yìn yẹn tá dánwò ló bí ọ̀kẹ́rẹ́ lọ tún lọ ṣe wọ́n ní kó wá ìwọ náà mọ̀ wọ́n ti sọ fún ẹ pé wá ṣe kinní yẹn ni and they have been telling you come and do it. Wọ́n ti wọ́ ìwọ náà ń gbé yẹ̀wò kó tiẹ̀ wò ó kó wá lọ kó lọ dánwò kó wá wò ó one ló sì rí part 1 lórí yóò kọjá 2 wà wọ 3 gangan part 1 ló sì ń wò gbàtà wà bẹ̀ sí play 3 fún ẹ àdàbí pé kí akíní ẹ máa rẹ̀ ṣe sórí pé iṣẹ́ díẹ̀ báyà rẹ̀ ti ń sọ fún ẹ láti jọ́ yẹ o pé kó wá o lórí pé gbogbo ẹ̀dá àràrọ̀ bọ́ǹbù lọ́wọ́ nu àwa tí wàá le koko má jẹ́ kọ́lọ́run fi ọ́ ṣe ẹ̀yẹ gangan o torí pé Ọlọ́run yóò wù ọ́ràn ni bá o gbá Ọlọ́run ìmọ̀ jẹ́ kó máa rẹ́rìn-ín pé àní kó máa bọ̀ jẹ́ kó máa sọ lọ ṣùgbọ́n alágbá yóò tú ọ sílẹ̀ màtólì akáfẹ́rọ̀ sílẹ̀ kàtàyàrá o mo gbàdúà gbogbo ọwọ́ kọ́ tí ń yọ ayé rẹ nù gbogbo ipá tí ń bá ayé rẹ jà every power battling with your life nintorania dote kaliko frado kafea lembrendo kofero kositia ní orúkọ Jésù kò dákẹ́jẹ́ let it be over. Let the as from today and of failure and of disappointment over today in the name of Jesus and of failure and of disappointment over today. I pray over the atmosphere where you live. I pray over that city. I pray over that country. Let it open for you. In that house, let heaven open. Kí ọ̀run rẹ kó ṣí sílẹ̀. Nílé tó ń gbé yẹn, ọ̀run sílẹ̀ o. Lórí ọmọ ọ̀run sílẹ̀, ọ̀run ṣí sílẹ̀, ọ̀run ṣí, ọ̀run ìrànlọ́wọ́. Let it open for you. Blessing, favor, joy, fulfillment. Let your heaven open. Principalities and power that is holding it, let it be consumed by fire. In the name of Jesus. In Jesus' name, we pray. I want you to get your key.
And I told you how you're going to use the key. You open the door. That's your house key. Mudani. Bíbélì sọ fún mi pé Jésù ló ní kọ́kọ́rọ́ yẹn lọ́wọ́. Kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn gbogbo, that open doors. And when he opened, that no one can shut that door. And when he shut the door, and that no one can open it. Lift that key to Almighty God. Father, I lift this key to your hand. Yonder for me, give to me the keys that open the doors of everything that I need in my life. Yonder kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn rere tí mò ń wá fún mi. Olúwa yọ̀ǹda kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn rere tí mò ń wá fún mi. Orúkọ Jésù, Olúwa, that Lord should give to you. Olúwa, Olúwa ló ní kọ́kọ́rọ́ yẹn lọ́wọ́. He told us in the book of Revelation, chapter 3, verse 7, that the one that owned the key that opened the doors. Òun ló ní kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn. Olúwa fi lé mi lọ́wọ́, ẹni tó ṣí ilẹ̀kùn ó ní lọ́wọ́ ni. Lord, give to me tonight the key that opened the doors to all my needs. Òun fẹ́ nǹkan kan ni òun ní kọ́kọ́ ló fi wọlé. Ẹ porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run ẹ mú lé mi lọ́wọ́. As you act in faith. Agbọ́ Ọlọ́run. Wá yára bá wọ́n ṣàkáyà. Ayára bá kó filẹ̀ wọ́n sírọ̀dà. Wá lè kárí pàwọ́rì sídẹ̀ kàtà. Rikele boka falia. Wá lè kiri pàwọ́rì sídẹ̀ kàtà. Mo bá ti ṣí. Kí ilẹ̀kùn àṣeyọrí rẹ̀ ṣí. As you open those doors, let your miracle begin to open unto you. I pray in the name of Jesus Christ of Nazareth. As you open the door, let the doors of miracle, your doors that you have been praying that you should open for you all this while, I pray let it open in the name of Jesus. Bó bá ti ń ṣí àwọn ilẹ̀kùn yẹn ní orúkọ Jésù. That the doors for miracle open unto you. Ni kadoli kapako kapakapero stirakata. Limbreo kapero stakaba. Ọlọ́run kó gba ọwọ́ rẹ̀ ṣí. Oh, Masida Katayaba. I declare, as you open the door, bó bá ti ń ṣílẹ̀kùn yẹn, kí ìyanu kó tẹ̀lé. Ilẹ̀kùn lọ́wọ́ kó ṣí. As you open the doors, Ripatokaba, let your doors open. Let your doors open. Let your doors open. Let it open. I pray over you right now. Mo gbàdúrà fún ọ. Bó bá ti ṣílẹ̀kùn yẹn kí ilẹ̀kùn ẹ ṣí. Tó bá rí ṣí orí ìyanu ṣí. Orí ògo ṣí. Orí ẹwà ṣí. Ní orúkọ Jésù. Orí ìbùkún ṣí. Kí Ọlọ́run kó wọnú ọwọ́ rẹ lọ. Kí Ọlọ́run kó wọnú ọwọ́ rẹ lọ. Kí Ọlọ́run kó wọnú ọwọ́ rẹ lọ. Ẹni tó dúró sẹ́nu lẹ̀kùn. Èyí tó ń tilẹ̀kùn rẹ̀. Ẹni tó dúró sẹ́nu lẹ̀kùn. Èyí tó fẹ́ kí ilẹ̀kùn ṣí. Èyí tó ń tilẹ̀kùn mọ́. I pray, let that power be consumed by fire. I pray, let that power be consumed by fire. That your doors open in the name of Jesus. That your doors open. I decree and I declare, let those doors open wide for you in the name of Jesus. Látòní lọ, ilẹ̀kùn ayọ̀ rẹ̀ ṣí sílẹ̀, kò ní tì mọ́. Bó bá ti ń ṣí, lónìí kí ire máa ṣí fún ọ. Ara mi rírí ìyanu. A miracle beyond you. A miracle beyond your life. Let it begin. Mo ní kí Olúwa kó sọra ẹ̀ ní mímọ̀ fún ọ. Do you know you don't seek this God, but you are praying to him? Now how do you know that he's alive? When he manifests himself to you. Mo ní kí Olúwa kó sọra ẹ̀ ní mímọ̀ fún ọ. That Lord should manifest himself to you. Kí Olúwa kó sọra rẹ̀ kó di mímọ̀, ó ń bá Ọlọ́run sọ̀rọ̀. Kó wá sọra ẹ̀ di mímọ̀ fún ọ. I've seen God at work before. Mo ti rí Ọlọ́run tó ṣe rí. Ìyẹn ló fi mí gbàgbọ́ pé ohun tí mò ń sọ ìdájú kó kí ìwọ náà wá mọ̀. That you experience it in the name of Jesus. In the name of Jesus. I pray whatever that been stolen from you in your dream. Ohun tá ti gbà lọ́wọ́ lójú àlá lọ́wọ́ rẹ. Olúwa kó dá padà. Ẹnìkan mo gbàdúrà ohun tá gbà lójú àlá lọ́wọ́ rẹ. Èyí tó wá lójú àlá yẹn tó fi jí òde àrí kíní yẹn.
lónìí lórúkọ Jésù lónìí kó wá tó àlá yẹn lá Olúwa dá padà fún ọ. Whatever that has been stolen from you in your dream, in the name of Jesus, the Lord should restore back to you. Let this prayer work for you. Let this prayer work for you. Kí àdúrà yìí kó ṣiṣẹ́ fún ọ. Kó rí tiẹ̀ mú ń bẹ̀. Kó sì rí tiẹ̀ gbà ń bẹ̀. Mo gbàdúrà kí àdúrà yìí kó ṣiṣẹ́ fún yín. Kẹ́ ẹ rí tiyín mú ń bẹ̀. Kẹ́ ẹ sì rí tiyín gbà. Ẹ ní gbà lásán. Ẹ sì ní wí lásán. Kó jẹ́ o. Kó jẹ́ o. Kó jẹ́ o. Kó jẹ́ fún yín. Ní orúkọ Jésù kó gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Remember Psalm 40. And also when you are praying, Revelation chapter 3 verse 7, also you used to pray when you open the door. You open the door for 7 times. Your door of your house. As you are opening that door, you pray. Not just open the door. Even though you open the door this morning, right? So you are praying. Mo fi àdúrà lẹ ń gbà ní. Pé wo Ọlọ́run ìwọ lẹ̀kùn ẹ ṣílẹ̀kùn yìí. Ilẹ̀kùn ayọ̀ kó ṣí fún mi nínú ilé yìí. Ilẹ̀kùn àṣeyọrí kó ṣí fún mi nínú ilé yìí. Ní orúkọ Jésù. Ilẹ̀kùn kó ṣí fún mi nínú ilé yìí. That's what your prayer as you open those doors and you begin to pray. Use as a point of contact. As I open this door, kó ṣí fún mi. Kó ṣí fún mi. Kó ṣí fún mi. Mo tẹ̀lé ọ̀rọ̀ rẹ ní o. I followed your word. And ìwà dẹ̀ rí pé inú ìyanu yẹn wá ṣẹlẹ̀. Ọ̀rọ̀ arọ́pẹ́ dú. Ẹnu ààrẹ ó wá gbà ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Remember the prayer continue. And also with our fasting and prayer this morning by 6 in the morning. Also another section. Let's begin from, I will not promise 12. But if I happen to be there on 12 o'clock, it's okay. But don't let me just promise. But I promise 6 o'clock. And I know that 3 o'clock. And I know that 5 o'clock. And I know that 9 o'clock today. Today is Wednesday. That 9, I don't know. But I can come back again at midnight. Let's see. That 9 o'clock, I don't know. Because remember, Wednesday is the Bible study. Hallelujah. Yeah. So I don't know. So don't let me just promise that. But I know anytime you can do that, that's up to you. You can do it. You can do whatever Holy Spirit put in your heart. Hallelujah. And I pray that Jehovah God will answer you in the name of Jesus. You will not do this in vain. The Lord will help you. The Lord will bring you out. And He will sort you out quickly. Ọlọ́run yóò mú ọ jáde. Ọlọ́run yóò ṣìyà. Mo wá gbàdúrà fún gbogbo àwọn tó ń wọ́ ọmọ. I pray for everyone trusting God for the fruit of the womb. Lord Almighty, give to them. Put your right hand upon your stomach. Whatever thing that is working contrary in your body, I speak to your body right now. Mo bá ara àgọ́ ara rẹ sọ̀rọ̀. Kó gba ìyanu yìí, ìyanu ọmọ yìí. I speak to your body. Torí pé Olúwa ti ṣẹ̀dá rẹ kó pọ̀ sí. Ó yá pọ̀ sí. And I pray for everyone trusting God for their papers in that land. Your doors open for you. In the name of Jesus. So shall it be. In any area you are believing God, the Lord will do it for you. Financial breakthrough, receive it. In Jesus' name, we pray. Amen. Amen. In Jesus' name. Hallelujah. So by God's grace, see you in the morning around 6 a.m., which is your 11 o'clock or, I don't know, 6 a.m. my time. And the Lord Jehovah God will bless you and will increase you. The prayer continue. We still have today is the 3rd day. And the Lord Jehovah God will bless you and it will increase you. And make sure you invite your friends and make sure you share it. Yeah, you should do that. And hallelujah. Make sure you share it. Be a blessing to somebody. And invite your friends. They can still join. God bless you. So see you. God bless you. Bye-bye. Baba.